ìwọlé téńté, ìwọlé téńté, ìwọlé téńté, ìwọlé téńté, olódò ọba o. Ìwọlé téńté, olódò ọba o. Ìwọlé téńté, ìwọ olódò ọba. Ọmọ atẹ́nigbọ́lá ni wọ́n, ọmọ atẹ́nigbọ́rẹ́ o. Ìwọ tẹ́yẹ odídẹrẹ́ pé lọ́jọ́sí, tẹ́yẹ odídẹrẹ́ tako roboto. Odídẹrẹ́ ò já mọ́ bí ìwọ gbé gbà lọ, ìwọ ọmọ rówó lóṣòwò. Máa pẹ̀lẹ́ ọmọ afọ́bíjọ́rọ̀ nílé yín. Owó tilẹ̀kẹ̀ ní ṣojú dá àwọn bàbá tó bí yín ní ọmọ. Ìwò tí ò ní lẹ́kùn bẹ̀ náà ni ò ní kọ́kọ́rọ́. Ẹ̀wù dẹ́dẹ́, ìwọ̀fà dẹ́dẹ́ ni wọ́n fi ń ṣe lé dá àwọn bàbá tẹ̀yìn. Àgbẹ̀ nìyẹn olówó láti ń dá kẹ́kẹ́. Mo ní àgbẹ̀ nìyẹn olówó láti ń dá àbàṣà. Àgbẹ̀ nìyẹn wọ́n kì í gbówó là lọ́wọ́ tẹ̀yìn. Ẹni bá gbówó là lọ́wọ́ tẹ̀yìn gbẹgẹdẹdẹ lábẹ́ńbẹ̀ wọ́n o. Ìwọ olódò ọba tí ń jẹ́ Tẹ́nigbọ́lá o. Èrò àgbẹ̀mí àsìm bẹ́ẹ̀ bá ti dòdò bá kẹ̀dúró torí ojú oorun tẹ́rí ẹ ni kò jẹ́ kẹsẹ̀ ẹ̀yẹ ó tóbi. Ìrùkà ọ̀kẹ́rẹ́ tẹ́rí ẹ ni kò jẹ́ kó dọ̀bà àtòrò. Bọ́dọ̀ bàbá wọ́n tòrò kí la mú fọ́ ọba, kí la mú fọ́ ọba ní láwọn bàbá tó bí yín ní ọmọ. Òrìṣà méjèèjì ni wo wọn kì í jẹ wọn kì í jẹ ẹ̀kọ́. Bálẹ̀ bá ti lé ogun ni wọ́n tọrọ nílẹ̀ àwọn bàbá ẹ̀yìn. Ìwọlé téńté, ìwọlé